Africa Content TV. the Grand Chief Imam of Oyo State. Agbọ̀dọ̀ wọn bọ́ sí ọ̀dọ̀ bàbá wa olórí ìjọ elétò nílẹ̀ Nàìjíríà ní àsìkò ní bàbá wa Prelate Sunday Ọlá Mákindé. Kúlẹ̀dù náà wọ́n wá fún wa ní ìròyìn kan tó léwu díẹ̀ kó kájọ abẹ́ tẹ́ǹtì yẹn ti ń gbóná gan. Wọ́n ní àwọn elépo kí wọ́n dọ̀ iná ti kú fáànù kankan ò ṣiṣẹ́. Àwọn èèyàn tó dẹ̀ wá mẹ́yìn àwọn àgbààgbà ni wọ́n àwọn àgbàlagbà kò sí yẹ kó dà kọjọ́ ọmọdé ooru yẹn ti pọ̀ jù. Ẹjọ́ àwọn tí wọ́n wà ní ìgbónú tẹ́ǹtì yìí ẹ wá bá ní tó. Àádì congest bí bàá díẹ̀. Mo rò pé tí ó ṣẹlẹ̀ ní ẹ. Mo ti rí i pé láì rí abẹ̀bẹ̀ kálukú ti ń fẹ́ra. Ṣùgbọ́n abẹ̀bẹ̀ ọ̀fẹ́ ràn wọ́n wò. Mo ti ẹ̀ kápá rẹ̀. Abẹ̀bẹ̀ ọ̀ràn wò. Abẹ̀bẹ̀ ọ̀ràn wò. Ẹ jẹ́ kí bàbá wa kí wọ́n bá wa fi ẹ̀mí bọ́lọ̀ sọ̀rọ̀ bí ọba ní kòkòrò tí wọ́n sí. Adúpẹ́ ayé lóko, adúpẹ́ fún àlàáfíà, adúpẹ́ fún ìbùkún, adúpẹ́ fún ìfọ̀kànbalẹ̀ ní ìlú Ìbàdàn, ní Ọ̀yọ́ State àti ní Nàìjíríà. Adúpẹ́ owó àwọn tí a fẹ́ ṣàṣẹ ló fún lónìí, gbogbo àwọn ọba àgbàlagbà fún wa. Olúbàdàn wa bá ní fúnlẹ̀ bí màdàlá lórí olúwa, gbogbo àwọn tó bá wà lọ nípa pẹ̀lú wọn. Ayọ̀ láwá sí bí ìjábá ayọ̀ sílé olúwa, aṣọ bí ìláyọ̀, bàbá bàlá ayọ̀ bóyá kẹ́lẹ́kẹ́lẹ́ ló ní àṣẹ́jù lórí olúwa, ìlú Ìbàdàn mọ́jọ bàjẹ́ olúwa, láìpẹ́ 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 àwọn olóòlè ní state Ìbàdàn state ló wà, kí ayọ̀ ló wà, kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò, kí lọ́yọ̀ kí ìlú Ìbàdàn kó má bàjẹ́, kí ìlú Ìbàdàn kó má bàjẹ́, agbára ọwọ́ yẹ̀wọ̀ inú wa pẹ̀lú wa. Àwọn ọba wa ká bá fún ní adé lónìí,
fún ní ẹ̀mí gígùn, fún ní àlàáfíà ara ní ilé wọn. Gbogbo local government mọ́kànlá ajá gbogbo yìí sí mímọ́ tó sì dára fún yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Lákòóso sùúrù. Kọ́rẹ́sì ṣe sùúrù. Ọ̀dà táyé ẹ̀kú sùúrù fún bàbá ọ̀nà lẹ́kùn. Táyé ṣe sùúrù dáàbò. Àti gbóhùn bàbá ìmọ̀ àti gbóhùn bàbá Phillips. Ẹ jẹ́ kí bàbá wa Àràbá lẹ̀ Ìbàdàn. Mo bá wọn lórí ìdòkò níbi òru. Kí wọ́n wo bí mọ́ wa. Kọ́nà wa bá wa fi kúre. Àràbá lẹ̀ Ìbàdàn. Aṣojú wa bàbá wa Àràbá. Aṣojú wọn ti ń bẹ láàrin wa ń bí. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú báyìí. Olóyè Ifádérèdà. Ààrẹ Ọ̀jẹ̀lẹ̀ Ìbàdàn. Fágbèrò olóyè Fágbèrò. Mágàjì Fágbèrò Ifádérè. Ààrẹ Ọ̀jẹ̀ gbogbo ilẹ̀ Ìbàdàn. Àwọn dà ẹ má bọ̀ ẹ má bọ̀. Ẹgbẹ́ bẹ́ẹ̀ náà gbà náà orí bí náà kámẹ́rà wà nìyẹn. Wọ́n bá rójú mùsùlùmí tí wọ́n rójú ṣọ́ọ̀ṣì. Ọyẹ wọn rójú eriwo náà. Eriwo fún ìṣòro ọpẹ́ ẹ o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Olódùmarè fún bàbá wa Okòmádé kejì wípé lásìkò wọ́n jẹ́ orúkọ wọn gẹ́gẹ́ bí ọba tí fi ọba jẹ. Olódùmarè ọba ló ní kẹ́kọ̀ọ́ ní oko ẹ pẹ̀lú ọpẹ́ ṣe é pẹ́ ìtẹ̀lẹ́wọ́ yín yóò di òkèlè. Àwí bẹ́ẹ̀ lónìí ọ̀gbọ̀nùgbẹ́ yóò gbọ́. Àwí bẹ́ẹ̀ lónìí ọ̀gbọ̀nùgbà yóò gbà. Ìdùmarè ní aláṣẹ lóde ọ̀run yóò di níbẹ̀. Gbogbo àwọn ọba tẹ̀lé jẹ́ wọ́n pẹ́ bí wọ́n fẹ́ ṣe pẹ́. Wọ́n dàgbà wọ́n dòdò. Ìlú Ìbàdàn yóò máa lójú mi o, yóò máa tòsí ni o, kò ní bàjẹ́ o. Ifá ní àdàbà kékeré lúke àwọn ọmọ lóde Ìbàdàn. Adébá fún ọ ní òde Ìbàdàn. Níbi ọtí wọn ráyè láì kú láéláé. Ẹ̀bùn ogbó, ẹ̀bùn atọ́, ìwọ́n ní kí wọ́n ṣe. Ìjẹ́ kékeré Ìbàdàn, ẹ ó dòwó o, àgbà Ìbàdàn, ẹ ó tọ̀ ọ́ o. Olódùmarè ọba yóò di ká gbogbo, yóò di ká gbàtọ́. Èyí tí a ṣe yìí kò ní wọn wá nílẹ̀ Ìbàdàn o. Yóò máa dùn ní o. Gbogbo àwọn ẹlẹ́sìn mẹ́tẹ́ méjèèjì òkú tó ti ṣe gbogbo òwúrẹ̀ tí wọ́n ṣe yọ ṣẹ́ o. Ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣiṣẹ́, gbogbo àtọ́ àṣírí. Ẹ̀ríwó yà níbi tí a wà yìí, a fi orúkọ bàbá wa